Àjíkẹ́ Adé ló ń sọdún wàá ṣe púpọ̀ o. Kí ìwọ dàgbà kó dògbò kó mọ́fẹ́ yìí sópin. Kí ìwọ dàgbà kó dògbò kó mọ́fẹ́ yìí sópin. Àjíkẹ́ Adé ló ń sọdún wàá ṣe púpọ̀ o. Àjíkẹ́ òkú ọdún o. Ismaila Kudirati Ẹniọlá Òkúyè ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Torí ọlọ́dún ló mọdún ẹ lọ́dún tó yé mi iyeke. Oyin ṣètè nínú àfa èrùn ṣètè láàgì ọbẹ̀jọ láti mọ̀tẹ́ nínú àpà. Òhò wá ní láti ọjọ́ òní kó o bú sẹ́kún. Ó ti sọdún èyí ó ṣe tẹ̀mí ìtòwó tọmọta ìtètè kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Ńlá ọmọ kò yẹ sọ ọmọ gbọ̀nyùn. Ọmọ gbọ̀nyìn ọmọ gbọ̀nyìn ọmọ gbẹ̀ngbẹ̀ tó di mẹ́sìn lẹ́yìn ọ̀run. Kò jẹ́sàn ni kò yóò lè roko ìwọ̀fà kò yóò lè rodò. Ẹkú kò yọ máa gbọ̀n tó orí kùsàyàn bí ńlọ́lú ni yọ máa kú fẹ́yẹ mú jẹ. Ìkò yóò ní kó ogun onírọ̀ láéláé. Àbọ̀ mọ̀ pé ijó ogun lè tógun ń pa tógun gbojú oníkò yí wọlé tó gbọ́nu ẹ̀ jáde. Àpọ́nrógun tó sóòrògùn àbò òrògùn ogun ọba tó lọ. Àbọ̀ mọ̀ pé ogun àjàwẹ̀yìn bí ń ló múlẹ̀ sọ̀wù mi gbé. Ogun ojoojúmọ́ ló múlẹ̀ bàbá yín sú mi lọ. Ó ti sọdún èyí ó ṣe tẹ̀mí lágbára Ọlọ́run borí rẹ̀ wá ní búburú. Orógbó ló ní ogbó, obì ló ní obì kú dànù. Ò ní dẹrù àrùkọ ò ní yọ sọnù láàrin wa. Àjíkẹ́ Adé ò wá ní yọ sọnù láàrin wa. Mo pò nírẹ̀lẹ̀ ó mọ̀ gani lágbára Ọlọ́run ìgbàlódé tí Ọlọ́run ọba wá níjó pa ọ́ lẹ́kún. Àwọn òbí rẹ̀ ó jọmọ lágbára Ọlọ́run. Happy birthday to you o.